ìròyìn fáwí o níbi tí agbẹ́dá ọmọ ìrẹtẹ lọ́tún ọmọ ìwòrì ló sì àwọn babaláwo panupọ̀ wọ́n pè ní atẹ jéèrù ìfá ní kí eléyìí kó rúbọ ṣẹ́gun ọ̀tá ìfá pé àárín ọ̀tá ni eléyìí wà ìfá pòun àtàwọn ọ̀kan wọn ti jọ da nǹkan pọ̀ ìfá pàwọn yìí wá fẹ́ gbẹ̀yìn bẹbọjẹ́ fún wọn fẹ́ gbẹ̀yìn láti ṣe ní aburú ìfá lóhùn pé òun ò gbé lé kí àwọn ọ̀tá ìfá ní kéde ìkórúbọ kó bọ ṣàǹgó kí wọ́n ṣe àkóṣe fáabẹ̀ fún ìfá pé kí olúkòso làlú bá ń bí arígbọ ta ṣẹ́gun ó lè bá ṣẹ́gun àwọn ọ̀tá ìfá ní àṣàláwo olúkewú àwòdìláwárà ń dẹ̀dẹ̀ ìpín nìkan ní ìṣọmọ ọkàn yìí wọn léńje léńje bí wàá bọ̀ kọ̀ọ̀kan lè rún mọ́lẹ̀ níjọ wọn ń lọ rí tẹ̀gbín nífá ìgbìmí òun ló méjì ló fi pẹ́ta ó gbogbo àwọn lọ ìfá tóun fẹ́ lọ tẹ̀ yìí ó dúró lè gàtẹ fóun ọjọ́ burúkú ò wọ́ wọn ò rí fá méjì ìrẹtẹ lọ́tún ọmọ ìwòrì ló sì àtẹ̀jẹ̀rù ní àwọn babaláwo ní kí ìgbín wọn ní kó rúbọ wọn ní kó bọ ṣàǹgó wọn ní kí wọn ṣiṣẹ àkóṣe ìfá fún ìgbín ìgbín ògbọ kẹtìdì wọn ṣiṣẹ ìfá fún ìgbín lẹyìn ẹbọ ìgbà tí ọjọ ọtẹ fáàgbín pé àwọn ọtá wọn ti mú irú wọn ti mú iyọ wọn ti pa wọn ti fi yí ẹnu ọ̀nà gbógbù gẹgẹ bí owó àṣẹ mọ wípé èèwọ ni fún ìgbín láti fi ẹnu kan yọ wọn ti de ìgbín lójú pẹlú aṣọ fù ni àpẹẹrẹ bá sọ ìgbín ìgbín bá mú àrò bẹnu ó ní bẹ́ẹ̀ ni ọmọ rúmọlẹ ẹ ǹlẹ́ o àṣà làwọ olúkewú àwòdì láwọ ara ń dẹ̀dẹ̀ ìgbín nìkẹ́mí ìgbín nìkan ní ìṣọmọ ọkàn yìí wọn léńje léńje adúlá bọ̀ kọ̀ọ̀kan lè rún mọlẹ̀ níjọ wọn lọ rèé tèmi ìgbín nífa jọ pé àtẹkùlẹ̀ fẹ́tẹ̀ gbímọ rẹ súré wá o wá gbà mí lọ́wọ́ alúbí wọn o ìwà ríra gàgàrà súré wá o wá gbà mí lọ́wọ́ alúbí wọn ẹ̀rí bí ìgbín ṣe fọ ohun arò yìí ní òjò tí òṣù ló bá bẹ̀rẹ̀ sí ní rọ̀ òjò rọ̀ òjò bá ṣan gbogbo eérú àti iyọ̀ tí wọ́n fi yílẹ̀ fún ìgbín òjò bá ṣan gbogbo ẹ̀nà bí ìgbín ṣe wọnú gbódù ní tí ibi ò ṣe ìgbín ni ìgbín bá ṣẹ́gun àwọn ọ̀tá ìfá lòun yóò bá ilé ìṣẹ́gun ọ̀tá ìfá kóhun yóò gbé lékè ìfá lòun ní jẹ́ kí ìwọ̀n ọ̀tá kó ṣẹlẹ̀ ilé ìlórí ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọyè bọ́ ṣíṣẹ́.